Ìwé Joshua orí 20 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Olúwa sì sọ fún Joshua pé, wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ yan ìlú ààbò fún ara yín tí mo ti sọ fún yín láti ọwọ́ Mósè wá. Kí apànìyàn tí ó bá ṣèṣì pa ẹnìkan ní àìmọ̀ kí ó lè sá lọ síbẹ̀, wọn ó sì jẹ́ ààbò fún yín lọ́wọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀. Òun ó sì sá lọ sí ọ̀kan nínú ìlú wọn nì, yóò sì dúró lé ẹnu ọ̀nà ibodè ìlú náà, yóò sì ro ẹjọ́ rẹ̀ lé etí àwọn àgbà ìlú náà. Wọn ó sì gbà sọ́dọ̀ sínú ìlú náà, wọn ó sì fún un ní ibì kan kí ó lè máa bá wọn gbé. Bí olùgbẹ̀san ẹ̀jẹ̀ bá lépa rẹ̀, ǹjẹ́ kí wọn kí ó máa ṣe fi apànìyàn náà lé e lọ́wọ́, nítorí tí ó pa aládùúgbò rẹ̀ lé àìmọ̀ tí kò sì kórìíra rẹ̀ tẹ́lẹ̀ rí. Òun ó sì máa gbé inú ìlú náà títí yóò fi dúró níwájú ìjọ fún ìdájọ́, títí ikú olórí àlùfáà ó wà ní ọjọ́ wọn nì. Nígbà náà ni apànìyàn náà yóò padà. Òun ó sì wá sí ìlú rẹ̀ àti sí ilé rẹ̀, sí ìlú náà láti ibi tí ó gbé ti sá lọ. Wọ́n sì yan Kédésì ní Gálílì ní ilẹ̀ òkè Náftálì àti Ṣékémù ní ilẹ̀ òkè Éfráímù àti Kíríátì Ábà tí í ṣe Hébroni ní ilẹ̀ òkè Júdà àti ní ìhà kejì Jọ́dánì lẹ́bàá Jẹ́ríkò ní ìlà oòrùn. Wọ́n yan Bésérì ní aginjù ní pẹ̀tẹ́lẹ̀ nínú ẹ̀yà Rúbẹ́nì àti Rámọ́tù ní Gíleádì nínú ẹ̀yà Gáàdì àti Gólánì ní Báṣánì nínú ẹ̀yà Mánásè. Wọ̀nyí ni àwọn ìlú tí a yàn fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti fún àlejò tí í ṣe àtìpó láàrin wọn, kí ẹnikẹ́ni tí ó bá ṣèṣì pa ẹnìkan kí ó lè sá lọ síbẹ̀, kí ó má bàa sì ti ọwọ́ olùgbẹ̀san ẹ̀jẹ̀ kú títí òun ó fi dúró níwájú ìjọ.